Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ fún ìwà láàyè, a dúpẹ́ fún ìpamọ́, a dúpẹ́ fún ààbò, a dúpẹ́ nítorí tí ẹ kà wá yẹ mọ́ àwọn alààyè ọkàn lénìí. Ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ tí a gbọ́ lénìí tó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gbà tòsì jáde. Kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà tó ti àgbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìwé ọ̀run ṣíṣí tí a tọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹtàdínlógún oṣù kẹrin. Èní ọjọ́ Monday, ọjọ́ ajé, ọjọ́ kẹtàdínlógún oṣù kẹrin. Àkòrí: àwọn àbàyànmọ́ jẹ́ ìdáláre ara ẹni. Àwọn àbàyànmọ́ jẹ́ ìdáláre ara ẹni. A ó mú àkọ́sórí nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìdínlógún. Nítorí pé kì í ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni ó yanjú, bí kò ṣe ẹni tí Ọlọ́run yìn. Nítorí pé kì í ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni ó yanjú, bí kò ṣe ẹni tí Ọlọ́run yìn. Bákan náà ni a ó mú bíbélì kíkà wa nínú ìwé Jòhánù orí ìkẹsàn-án ẹsẹ̀ ogójì títí dé ọ̀kànléníogójì. Ìwé Jòhánù orí ìkẹsàn-án ẹsẹ̀ ogójì títí dé ọ̀kànléníogójì, tí ó kà báyìí pé nínú àwọn Farisí tí ó wà lọ́dọ̀ rẹ̀ gbọ́ nǹkan wọ̀nyí, wọ́n sì wí fún un pé, àwa pẹ̀lú fọ́jú bí? Jésù wí fún wọn pé, ìbá ṣe pé ẹ̀yin fọ́jú, ẹ̀yin kì bá ti ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wí pé àwa ríran, nítorí náà ẹ̀ṣẹ̀ ẹ̀yin wà síbẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa lénìí. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn ènìyàn máa ń ní ohun kan nínú ayé wọn tí wọ́n mọ̀ pé kò dára, ṣùgbọ́n wọ́n á wí pé kò burú jù náà. Nígbà tí o bá ti sọ pé kò burú jù náà, ó túmọ̀ sí pé ó tilẹ̀ burú. O kàn wá ọ̀rọ̀ àpọ́nlé kan láti ṣe àkàwé búburú ni. Nínú ìwé Genesis orí ìkẹsàn-án ẹsẹ̀ ogún títí dé ìkarùndínlọ́gbọ̀n, Nóà ìránṣẹ́ Ọlọ́run ńlá ni ó ti borí ìkún omi, ní láti ní ìwà kan tí ó máa ń mu wáìnì díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò burú jù ṣèbí? Ẹ̀wẹ̀, lọ́jọ́ kan ó mu ike kan tó sì pọ̀, ó sì yó. Nígbà tí ó jí, ó gégùn fún ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ kùnrin mẹ́ta wípé yóò jẹ́ ìránṣẹ́ àwọn ìránṣẹ́. Ó gégùn fún ọjọ́ ọ̀la rẹ̀. Èyí tó tún burú síbẹ̀ ni ọkùnrin kejì pẹ̀lú ìwà kan náà, Lọ́ọ̀tì. Nínú ìwé Genesis orí ìkọkàndínlógún ẹsẹ̀ ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkejìdínlógójì, a ṣẹ̀ṣẹ̀ yọ Lọ́ọ̀tì nínú ewu ìparun, ṣùgbọ́n òun náà ní ìwà mímu ọtí wáìnì díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì rọ̀ ọ́ ní ọtí, wọ́n sì mú un kí ó bá àwọn sùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó sì bímọ láti ọ̀dọ̀ wọn. Nígbà tí o bá wo ìwé mímọ́ láti wo àwọn ìdílé méjèèjì tí wọ́n bí, o kò ní fẹ́ dàbí wọn. Ọ̀kan ni àwọn ará Móábù, Genesis orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Èkejì sì ni àwọn ará Ámónì, àwọn ènìyàn tí ó burú gbáà tí wọ́n ń la inú aláboyún. Ìwé Ámósì orí ìkíní ẹsẹ̀ ìkẹtàlá. Wo ohun tí Ọlọ́run ní láti sọ nípa wọn nínú ìwé Safaniah orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn-án. Nítorí náà, bí èmi ti wà, ni Olúwa àwọn ọmọ ogun wí, Ọlọ́run Ísírẹ́lì, dájúdájú Móábù yóò dàbí Sódómù,
àti àwọn ọmọ Hámónì bíi Gòmárà, bíi títàn wèrèpè àti bíi ìhó iyọ̀ àti ìdahoro títí láé. Ìyókù àwọn ènìyàn mi ó kó wọn, ìyókù àwọn orílẹ̀-èdè mi yóò sì jogún wọn. Gbogbo èyí ṣẹlẹ̀ nítorí Lọ́ọ̀tì pinnu láti mu ọtí wáìnì díẹ̀ nìkan. Dẹ́kun fífi ọwọ́ ba ìwà ìbàjẹ́ rẹ. Dẹ́kun fífi ọwọ́ bo ìwà ìbàjẹ́ rẹ. Dẹ́kun dídá àwọn ìwà búburú rẹ láre. Má ṣe ní ipa nínú ohun tí kò burú rárá. Má ṣe ní ipa nínú ohun tó burú rárá. Ta kété sí ohun tí kò bá fògo fún Ọlọ́run. Nígbà náà ni àyànmọ́ rẹ lè wà ní ìbámu nínú Kristi. Fún àwọn kan, orin ayé ni o, tàbí wíwà ní ìsúnmọ́ pẹ́kípẹ́kí pẹ̀lú ẹ̀dá kejì. Gbogbo nǹkan tí èṣù nílò nìyẹn láti kó ọ sínú panṣágà. Orin Sólómọ́nì orí ìkejì ẹsẹ̀ ìkarùndógún wípé, mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún mi wá, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń ba àjàrà jẹ́, nítorí àjàrà wà ní ìtanù. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́ láti ya ara wa sọ́tọ̀, kí a má sì dá ara wa láre nínú àwọn kùdìẹ̀kudiẹ tí à ń ṣe. Kókó àdúrà: Bàbá, kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké kankan tí ó lè ba ọgbà àjàrà mi jẹ́, jọ̀wọ́ mú kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ó lè ba àjàrà mi jẹ́, bá mi mú kúrò ní orúkọ Jésù. Àmín. Bọ́kọ̀ bá lọ sókun tó bá lọ sọ́sà, a padà sí èbúté. Ibi tí a ó fi àdàgbà kíka ọ̀run ṣíṣí tí òní rọ̀ sí nìyẹn. Ó dàbọ̀.